ni around 1976 ti mo pari to wa ko fun mi ni aye wi pe igba mo wa ni pamba di ti ri lati fun mi ni eh se clean up ni promotion na n pe ni na fun mi wi pe iwo mo yi o tin dagba si pamari ki na ba ni ki ma lo si commentary na ba gbe mi wa emi na ba jade pe emi na sa jade mi je le bi o koko mi le dagba ko na sa jade ko la bayi so 1976 ni na wa ni ki wa ko se ka mi tan badan baba mi ti jani fun mi ni se kobo kabo na fun mi ni iya mi fun mi ni ba toro mo sa fi gbadu afun mi pe ma lo tori 60 years le gbo bi do mi 60 years o di le gbo bi do mi ni ese lese ti o san ti o san ah ese mejeji mejeji ni leyin ti tori le tori 60 years ti ba pa esin lese mi o keri ju ma pa 20 lojumo 1976 mo wa ko se kaminta lodo oga mi Moses paju igbe lodu ona to mo gbo lese le won ko le san mo ise kaminta ni le ko me kaminta won ni ko le san mo egbo mi ti hunu bi run ri bayi ko si bi ta gbe mi lo iya mi se wala gan lori mi sugbon won ni awon ogbe tutu won lawon aje to pa awon ogbe tutu so won gba ti mo bo ni iwo 1976 pe ki wa ko se kaminta inu gbogbo won dun e ko ni mo sun ku won fi ekun sin mi pe omo elegbo yin lo so gba ti mo wa de bada ti mo wa nkan se lodo ga mi so passage mo mo sun nigba ta mi ba sun ta la le ni ode lode so no pali mo ko ko se jo gba mi sile so won mo ri ori ofe lo gba lodo yawo ga mi mi si faju gbe ati oga mi faju gbe won ni ki mo sun passage ani ede bayi so gba ti won ba se tan ma ko so no pali to ati ni kan bi 12 le je ma jade awon awon kin awon yan ade won na mi ana ese mi amo wo je kini o na yin awon awon agbara okun loru ni so awon gan lo degbo si tele tele ngba ti awon ile abe amura le le ya lowo bigo yen ti bere re na wa ni won da gamole 20 won pe ni tari ngba yen sinu odo bi pe ka lo pa eja so bebi na ba lo sinu odo yen won to wa si re e kan ni ma wale ni ma wa si abawa ni abawo e kan lojumo ni so ani won na ti pa won ti da kini sodo kalo peja ba mo se debe mo ba iya kan mi ni babe iya won pe ni ya saka baba lawo oni mo wa mu eja kan won peja kan ni okun mo wa mu mo ki mo le nbi ti tari ti mu o le ja won mo mu mo ni mama eja yin ko mo mu ah o le ja mo le ja yin ko olomo ti ja ni omo ogun ni wa du fun mi le ja mo ni eja yin ko mo mu emi o mo nkan kan ni balagidi balagidi bi mo ti ni kin jade ko nu odo kini igbagun yen o ka ka mi lese mejeji ni o pari bi ego 60 years bere ni yen mo ba loro eja mi ni ki se eja mi bi won ti so pe won ge won fi ese mi ge eran ni yen ti o fi san mo ko si bi ti mo gbe mi de lo 1976 ti mo wa ko se ni bade o nigba to wa ya oga mi wa pe mi bi pe Mr. Mili tori mo tun wa samara mi le soro a to di oko aran mi akololo fun mi oga mi wa pe mi jokan pe mi sabilu ah ti o ba ti ya o mo fe fun ni yonda ko wa owo to fi la irinse re to mo wa lo si bikan ni OUP ni Jericho an se slotes li bai an pe ni eni paso ade fe wa o na o ti diranse olohun o nbe ni kini lo ati jo se na se nbi so o wa nkorin kan to yen o nbo lawo sanmo gbogbo oju ni ori atawon togun loko atawon to bi gba ta ba mo slek ha ma ta bi gba mi laya o bere ti ni sun ekun mu wa pe mi ade fe wa teyan ba gba jesu kini o se le si o wa bere si ni ba mi soro orin ni wa ko ki sa won ni da pada tan ko ni si o orin ti o ni mi si kankan orin abijo yo awon orin ni an ko tan to lu mi lo kaya to bi pia o ka mi le mani lojbe tin ba ti se freedom o pe ma faye ni fun Jesu
boga mi ti wa pe mi niyan leyin odun bi me fat bo ti mo ti ti ko se mo ti ko se ni wa to pe da mi sa mi lu awon fun olaye bayi ni bo ni lo o ha boda mi ngba yen ti ni oje ja ija won ni ala won le je ko mi gbo mo awon sa won so be ni kan be boda sumela mo si nwa lati so re mo tori o lo ni ki mo bo lo yin lo ni be dun pe ohun mo mu oti ni pe ohun ni gbo ohun egbo mi laani 2 days o mi egbo mi ba be si te je o yo mo sun bayi ni ba ma pa yi si to ti ju be o jo nbo so oga mi wa pe mi pe bi mo se je mo wa so fun yawo boda mi iya luku o na ti sun bayi ni oluwa o wa ni boda mi se be so wi pe oko mi be so pe te ba ti fe te ba ti gba yonda e gba ye yin fun Jesu mo ni looto ni church kan wa nbe safe apostle church lo du ona ni desalu on lo wa so fun lagala won wa to mi pe da mo ma lo sibe lojo happy new year yen bi ti mi samuel ti nbo re o lojo happy new year yen mo wa lo sibe so kini awon ti mo de fi mo we gbo mi ah so mi roro o sa wewe obirin kan ba mi we a npe ni ya ni kolon mi na mi nwa mi ti ri o n loko ba mi lu odun meta yo mu owo ba yo mo gbo ni enikan be boda lagoke o na o ti sun o na ba mi lu odun meji won ba mi we suga o dupe lowo olodun so gba ti mo de odo ma so mo wa wo nu church jo yen bi mo ti de nu church mo ti to jogbo awon kan yen bi mo ti de nu church egbo me kan be si nirun ni ninu church anu church to de gbuna egbo ma ma igba don se egbe agbeluga just are gbo daja bi nkan kan yen emi o dun lenu ona ni minita wa tun le gbo mi run wole te mo se lago ko run gba yen so bi mo ti de bible ni don taloso taloso kini ka mo se ma pe in tin so lese lese lo run ibe mo ti wa sun ekun mo ni olu olu lulu wa luwa mo ti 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 tata la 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 ti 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 fi aye ye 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 mi fun je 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 jesu to ba je pe gbogbo lo fe fe ri fe da mi pada ku se olowo ogun mi kolomu mi gba jesu mi ri ogun ojo tolorun ti se gba lokan nigba ti an ko oniye lolorun ti pari ise mo ro pe adu awon eniyan mo na lo gbadọ ko lo awon ti o ti mo je olu awon jesu o tan so bo so adi ta lo le ta kapinu yatan won ni ka mo wa o adu ati mo gba yen bi mo se dele gbogbo ogun ti nbe lowo mi lo je mo pe atun se jo adu a lo gbogbo ogun ti nbe lowo mi pata ti mo mo nlo bo kan ko si mu salanga ni mo ni jesu o ku ku so wo re o ati mo mi apa olorun ni egbo 16 years ki sa lori mi lo sele si mo ri baba yen de ni o de awa ni hall over to lati bi si ilori mi ori opo yen awon e ko an ka ku wa lori bed won so an reti doctor baba yen wo white garment pelu an staff nurse meta won tele bo bi atengun lo n gbe won abo ni o so mo ba de ko lo sweet njo yen odo mi ni nbo o ni pele o omo oni mo fe ran o si gbugbu aye jo keta ti mo gba jesu ni o gba jesu ni e o ti mo si atunse mo wi ma so ba awon eyan wi pe gbugbu e to wa nso abe se ran se mi o gbodo si atunse olorun o fu ogun ba mi sise ko ogun ko ogun mi san oni mo fe ran o si gbugbu eyan bayi o so mo fe mu o la rada ahan mi o mo si so yin kan to ge ko lenu mi o o wa ni kele o wa mu eje o da si mi lenu egbo yi o mu kini kan o tutu bayi o da si mi ni ibi o tutu ran se ri irun irun bayi okoko re na piu ni be to tutu de to tutu de egbo yen o tu to ge ni to ge a ti unu to green to egbo yen to green to green to bo ti dakin se bayi ki yen o pupa pa egbo mi pupa tin o ni wo lawon awon eniyan ile baba re o ni ori ese re ni won tin ge eran ko le san se bo se da eje yen se ba o tun mu eje ninu tray bayi awon staff nurse yen won gbe da ni bayi o kan mu eje ninu ko bayi o da se bo se da si bayi o di di eja ti fo bole eja o do mi te mu du mi do yen eja ti mu do yen o lori o ni bi jam fo mu si niyan o ni ko de bi ti wa wa o ni o fe ro si bu bayi bayi o ni mo ti la olohun ka mu le ba gbohun re bi se n lo ojo bona be meto lo no wolu yen odo mi ne ka lo wa mo ni esa je ba bi mi le pe ta lo ni nsoro ta lo wo mi san o lo kale o kan fo gba mi leyin o lo kale so pe emi
Dr. Jesus ebo to so ni so pe mi Dr. Jesus ni mo wo san ni mo ni ko so baba ke to tesi waju eyan ara le e ri pe nkan ki sense rago en ti baba so ko se itan daye ba o on to sele si won ni won so fun wa won ni o wa gba Jesu o ngbon mu o wa n ba fa kaakiri o ni Dr. Jesus to le wo san eyin olorin emi e gbo nkan ti won so eni keni o wa so fun won o orin lasan ni won gbo igbala ofe la mu wa wa gba Jesu akiri sori won gbo atojo na ni ogbe ti wa lo kan won pe ti mo ba gba kini yo se fun mi leyin odun kan ti mo ti gbo orin yen ni okan mi lo ti wa ti pipia okan mi ti le oga mi Christian ni won ti lo jo be ti mi ti pa se won mo Jesu Japan lo ti church won fi mi sile mi orin orin egbo orin bo se ja wi ku mo so fa awon awon akore mi e ko orin iwe to gba okan temi la to dabi ka mo ki si orin adudu a orin o lu mi pa to sile ka da lo ka ya bayi nkan ke jade laya mi ngba to orin yen jade oluwa seun eh baba leyin igba ti Dr. Jesus to yaju si ni ojuran to bu eje re sori ese eyin ki lo sele si ese na alakoko elekeji eni estama en kololo o fi ge kankan lenu yin leyin igbawo le to ri pa ise iranse meji ta be si baba arugo ojo kini o ya juda abiamo onisegun ti mo nisan bi mo se taji ari ojo ojo akapiria ngba yen saturday la kapiria so sunday re ti mo taji ni mo soro jade iyawo brother mi mama luko ama wa ko bi yen o wa ni church mi to wa le pa so o lo ko ri mo ni brother mi sa mi ke leje mo ni ki le wi ah o ri pe mr mara mi to ti reti ki le wi to wu bayi o da bi gbeyin ba jo gbe o ti lo laarin o wu sile ki le ko mo ki se jo keta jo keji ni loju ese ah oko mi ki le no le yan ale ma bo o ni bo lo se sele mo ni mo ri enikan to wo so fun white garments in ori e kan bi o wo so on lo so fun ni pe ohun onisegun la ki kin so on ah awon yan won ti pa se mi ba Jesu gbogbo awon to patapata ti egbo yi nigba to ma di jo keta mo fe we tori mi kin we tori owo egbo mi ose ni mo ta mi loju e mo mo sa pa mo si lewe to ga ba so pe ni sabiru lo we o ma sa pa mo ile o se kan o se mo le lo fo di odun kan ma de ru e ba ti mi o we o I wa ti jo keta wa mo la church kini to wa nbai o ka e pa o ti si o ti gbe pa loju bai do keta eyin gan o ye wo so kini e kan to mi kan si beje bi pepe o o wa pupa lololo eh won ni brother mi sa mi lu e ko church e ko ni ile we eyin nikan mo sa wo pe abiro ni lo se abu to ni jo keta this is the year alone 60 eyin ara le leyin gba ti Jesu to be won wo tan won ni ojo keta ogun wo lo ja kaakiri asan wo na fi si olara bibeli so o ni Jesu okan na ni lana loni ati ti aye raye Jesu to wo egbo yi san ta pe laarin ojo meta egbo 16 years odun merindinlogun ogbe lojiji o le se titi e na igbese kokan faye re fun lo nilo ko si si atunse olorun a de be iwo na wo baba leyin igba ti egbo yi wa se tan ki lawon ara le so kini won wi ayo ti ele wa ti ele ga de ah ki won to wa won ti gbo pe mo ti lo church won ti gbo pe mi sa mi ti lo church o nikan ti wa ninu family wa to ja buwo ba mi o wa o ni mi sa mi ni o ni e wo tori enikan o gba Jesu ninu ran ja iya mi ati baba ogun dide enikan gba iran ogun dide pe iwo ah o fe ba o fe mu iwo wonu ibi ile mo ni egbo o mo ni bele bi mi si in to mo ni ti eni te sin to fi wo mi 16 years te gbo mi ti o mo kuro o pa ran mi ti n le kawe oju odun mejo
ti o ri nkan kan se mo wa dodo enikan la ni tiri de o wa taye mi se ah ah mo e fi mi sile o mo dupa lowo Olorun gbogbo won na tere ba fun Jesus ka bi se lodi mo.